bisimilahi rahmani rahim atukwe fun olorun oba leyin na si asalatu fun anabi sallallahu alaihi wasallam en ta so yi pe allahumma salli ala muhammadin wa ala ali muhammadin kama sallaita ala ibrahim wa ala ali ibrahim wa barik ala muhammadin wa ala ali muhammadin kama barakta ala ibrahim wa ala ali ibrahim fil alamin innaka hamidum majid yo le gbobe to yi ti abebi se si ti fun wa o na ni oro ti anabi sallallahu alaihi wasallam ti o so fun ninu oro re eyi ti anas ti o gba wa radiyallahu anhu o so wi pe qala sallallahu alayhi wa sallam la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi anabi sallallahu alayhi wa sallam on so fun ninu oro ti awon ti anas gba wa fun wa hadith yi o on benu buhari on benu muslim hadith so fese rele ti o si oro npe papa ni hadith yi on so fa yi pe ojisi olorun so yi pe la yu'minu ahadukum enikan nu yin o on kirun ni o on gba awe ni o on se kan nkan se kankan ni o ani bi pe la yu'minu ahadukum enikan nu yin o ti le je muslimi gidi o ko ti le je mu'mini gidi o o le ma je muslimi amma o pe mu'mini yin imani lo ti pe la yu'minu ahadukum enikan nu yin o ti je mu'mini gidi hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi titi yo fi fe fomo ni keji re ti o fi fe fomo ye intin fe furara re eyan rugu e bi to je kon kaluku wa ka wo oro yi bo ti se ri se oni kaluku wa sa ye gani bi oro yi bi se mu mi ni gidi ni wa bi nje ni ntan fe furara wa sa n fe fomo ni keji bi iwo to je olutaja ti wa to mu iso ti enikan legbe to je pe nkan na lejo nta se bo tin fe ki o jere se be ni on fe kun to no jere bi la yu'minu ahadukum o ti je mu'min gidi o hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi to bi je pe nto bo ti fe jere un be na lo wa ki e nto mu so ti o ku no jere e da ko je ka to ara wa si laye pe ba tin fe dada fun ara wa be la mo fe fun mo ni keji bo ti fe fe se ko obodo wa ko mo ni keji le o fe se ko o to je pe iwo lo nfe ko da fun o si wo kare ko buru ko buru fun lagbaja ah imani re ko si imani fun o imani re o ti pe o ko lo ko sanu ko kan wa o rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar